Samueli Keji orí Kewa láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Ó sì ṣe lẹ́yìn èyí, ọba àwọn ọmọ Ammoni sì kú, Hanuni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Dávidi sì wí pé, èmi ò ṣe oore fún Hanuni ọmọ Nahasi, gẹ́gẹ́ bí bàbá rẹ̀ sì ti ṣe oore fún mi. Dávidi sì ránṣẹ́ láti tù ú nínú láti ọwọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ wá, nítorí ti bàbá rẹ̀. Àwọn ìránṣẹ́ Dávidi sì wá sí ilẹ̀ àwọn ọmọ Ammoni. Àwọn olórí àwọn ọmọ Ammoni sì wí fún Hanuni olúwa wọn pé, ní ojú rẹ ọlá ni Dávidi ń bù fún bàbá rẹ̀, tí ó fi rán àwọn olùtùnú sí ọ. Kò hà ṣe pé Dávidi rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí ọ láti wá wo ìlú àti láti ṣe alámì rẹ̀ àti láti bà á jẹ́. Hanuni sì mú àwọn ìránṣẹ́ Dávidi, ó fá apá kan irùngbọ̀n wọn, ó sì ké àbọ̀ kúrò ní agbádá wọn títí ó fi dé ìdí wọn, ó sì rán wọn lọ. Wọ́n sì sọ fún Dávidi, ó sì ránṣẹ́ lọ ìpàdé wọn, nítorí tí ojú ti àwọn ọkùnrin náà púpọ̀. Ọba sì wí pé, ẹ dúró ní Jẹ́ríkò títí irùngbọ̀n yín yóò fi hù, nígbà náà ni kí ẹ padà bọ̀. Àwọn ọmọ Ammoni sì rí pé wọ́n di ẹni ìríra níwájú Dávidi. Àwọn ọmọ Ammoni sì ránṣẹ́, wọ́n sì fi owó bẹ ogun àwọn ará Síríà ti Bẹtrohobu àti Síríà ti Ṣóbà, ẹgbàá ẹlẹ́sẹ̀ àti ti ọba Mákà, 1000 ọkùnrin àti ti Iṣtobu, 1,000 ọkùnrin. Dávidi sì gbọ́, ó sì rán Joabu àti gbogbo ogun àwọn ọkùnrin alágbára. Àwọn ọmọ Ammoni sì jáde, wọ́n sì tẹ ogun lé ẹnu odi ará Síríà ti Ṣóbà àti ti Rehobu àti Iṣtobu àti Mákà, wọ́n sì tẹ ogun ní pápá fún ara wọn. Nígbà tí Joabu sì rí pé ogun náà dojúkọ òun níwájú àti lẹ́yìn, ó sì yàn nínú gbogbo àwọn akíkanjú ọkùnrin ní Ísírẹ́lì, ó sì tẹ ogun kọjú sí àwọn ará Síríà. Ó sì fi àwọn ènìyàn tí ó kù lé Abiṣai àbúrò rẹ̀ lọ́wọ́ kí ó lè tẹ ogun kọjú sí àwọn ọmọ Ammoni. Ó sì wí pé, bí agbára àwọn ará Síríà bá sì pọ̀ ju èmi lọ, ìwọ ó sì wá ràn mí lọ́wọ́, ṣùgbọ́n bí ọwọ́ àwọn ọmọ Ammoni bá sì pọ̀ jù ọ́ lọ, èmi ó sì wá ràn ọ́ lọ́wọ́. Mú ọkàn le, jẹ́ kí a ṣe onígboyà nítorí àwọn ènìyàn wa àti nítorí àwọn ìlú Ọlọ́run wa. Olúwa ó sì ṣe èyí tó dára lé ojú rẹ̀. Joabu àti àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ sì bá àwọn ará Síríà pàdé ìjà, wọ́n sì sá níwájú rẹ̀. Nígbà tí àwọn ọmọ Ammoni sì rí pé àwọn ará Síríà sá, àwọn sì sá níwájú Abiṣai, wọ́n sì wọ inú ìlú lọ. Joabu sì padà kúrò lẹ́yìn àwọn ọmọ Ammoni, ó sì padà wá sí Jerúsálẹ́mù. Nígbà tí àwọn ará Síríà sì rí pé wọ́n di bíbì ṣubú níwájú Ísírẹ́lì, wọ́n sì kó ara wọn jọ. Hadareseri sì ránṣẹ́, ó sì mú àwọn ará Síríà tí ó wà ní òkè odò jáde wá, wọ́n sì wá sí Helami. Ṣóbákì olórí ogun ti Hadareseri sì ṣolórí wọn. Nígbà tí a sọ fún Dávidi, ó sì kó gbogbo Ísírẹ́lì jọ, wọ́n sì kọjá Jọ́dánì, wọ́n sì wá sí Helami. Àwọn ará Síríà sì tẹ ogun kọjú sí Dávidi, wọ́n sì bá a jà. Àwọn ará Síríà sì sá níwájú Ísírẹ́lì. Dávidi sì pa nínú àwọn ará Síríà 700, àwọn oníkẹ̀kẹ́ àti 200 ẹlẹ́ṣin, wọ́n sì kọlu Ṣóbákì olórí ogun wọn, ó sì kú níbẹ̀. Nígbà tí gbogbo àwọn ọba tí ó wà lábẹ́ Hadareseri sì rí pé wọ́n di bíbì ṣubú níwájú Ísírẹ́lì, wọ́n sì bá Ísírẹ́lì làjà, wọ́n sì ń sìn wọ́n. Àwọn ará Síríà sì bẹ̀rù láti rán àwọn ọmọ Ammoni lọ́wọ́ mọ́.